mo ba ti le joba ni dile won iya e at anybody e le debe ke ma se ka bi o se ka ri oba fi ko dada bi pe a bowo fun a mo yi e a mo ko toluwa fi si o ni risa o ni oba number 1 oba ni yoruba land a ti gbe awon oba wa le awon oloselu lowo ni nigeria lori oba lo ni ase tele ni aya ti jo gege ba se gbojumo ote ti wa na ote ti wa ti ijora eni loju ewo ta ba fun oba o ye ko ju ti awon oloselu lo oni adimula o oni eru jeje oni eru jeje omirin gangan le o omirin gangan o de omirin ajibewa ji omirin ajibogun soro alase keji orisa ba mi fi edenu o daku momo se binu mo ni koje bure o be gugun ma ni won orogolonto o golonto a so wi gbon gan ore gugun lowe na ni afiside eto ajo lojo ti oni omodele amaki yo agbale aki eyo baladin ko amako sara si yo mo gbusuba fo yade temi ta mo na abolade re mi je pelomi lowe eto loni mo ni osupa kewi ta ojo ma se tutu ni e ba wa ke awon olulufe eto ajo oladaya zizale mi je osupa kewi ni gbogbo awon olulufe mi mo mi si mo ki gbogbo eyin olulufe wa nile loko leyin ode patapata mo ni lori eto leni e ma ba wa kalo e ma ba wa kalo lori eto ajo loni mo si kan sara si gbogbo eyin te pe e le se ke ma tele wa lori eto ajo ni gbogbo igba e wa bi mi wi pe kini kan won ta jo fe jo ro lojo ti oni bi ke se wi pe eleyi o kan wa gbigbigbi ile ka ro jiri ni nitori pe nkan ta fe so yi e o ni se pelu awon loba loba awon ba alade nkan ohun to wa sele ma je ki forogun ki to ma ba tan lenu mi bi ke se wi pe bibi fi oba je ti oba oniru to waye ni ojo isimi ojo kefa osu kesan odun yi to si je wi pe oba tutun oba abdul wasiu omo gbola han la wa na ni won fi je oniru of irulandi ti won ise se laipe yi amo nkan to wa se ni kayefi to je pe o je ki gbo wa ma soro kaakiri to fi je pe foran bere tin lo pe ah ah o je ko ribe ko je ko ribe ohun na ni pe oba de yogun si o joja keji oba eni itan na ni ya ri pe won wo bi ode ta ba si rerin ka so pe kini arerin ajalo ku koja mo ri nkan firi oba de ye ni gbogbo te ba ti pade won ni bi ode koda lowo kan na ti mo pe oba adimula o ti wole de oba to bi aro emi sumo ba ni won egbe famoji na so ba ni won egbe je aro ba fi lo ba npa mo se ba ori ade o atototo iba ni mo se fori ade o mo se ba fori ade o ni bi ojumo ti mo wa le aye oni adimula o oni eru jeje oni eru jeje oni eru jeje omirin gangan le o omirin gangan o de omirin ajibewa ji o omirin ajibogun soro na ni mo ko bere fun o alase keji orisa o iba moriba lowo eledun mare oba to daye dorun o oni risa olori aye nle ohun se be ri akande omo ogun wusi ojaja oba fidi otejanle oba to kole otutu ko to ririn o ko to ye o ko to ru o ko to jo ko to da omo ogun wusi mo lai ijoba nife oni olori aye ni won je alase ikeji orisa oba eni itun gusi ojaja keji no ni akosara si lori eto loni amo nkan to wa gbe wa to ye pe ami jina ajo fe so olohun ni wi pe nje so to be nje so to pe ki alase keji orisa ko wo bi ode ki eni to je wi pe oleselu ni won a ri won fiun amo omo odu to da iwa na won na omo le kaaro oje ere ni won emi si wo wi pe o je ku won mo asa daada ka ma ti ebu
ko ma lo jinoju won mu asa wa ara won asa wa na ni asa ikini ibowo fun ni e jowo so to pe ki won ri ade ko won si joko ko ma ki ri ade lo ri joko so to be ko to rara o tori pe okan gbogi ninu asa yoruba to je awokose ti awon obi ma fin ko mo lati kekere asa kini la koko lati ori bale bale titi to fi dori oba ilu igba ti olaju de ti gbogbe bere si ni di pe oju ti doju keji on ni awon eyan bere won ki omo mi gan lati nu ile ko n ki baba re to je bale ile ka to wa pari bale nita a lo n ki tori pe kini won ma asa a de ni so pe won ma asa mo igberaga ti wo won won mo iyi nkan ti won gbe dani mi o je ki be mo mo iyi amo ta ba ni ka wo ni da keji eni ti nkan yi sele si to je pe won jo pade ni bi ode bo ti je wi pe ko n se bola me ti nubu nikan lo wa ni bi ode yi amo awon eyan kan wo wi pe otokunlu eniyan ni won ni igboro ohun to ba si to si ni o ma n to si ni ni eni ta ba fun ni pupo na ni a ma n reti pupo latodo ti re na nitori o ma n bowo fun pe jagapan egbe oselu APC egbe oselu gbogbogbo egbe oselu to je pe won na lo si se ijoba lowo lowo bayi nje so to fun won nitori gege be ti so tele eni pe bale ile a kin ki won mo a n se bowo mo nitori pe awon eyan bere si ni tapa si gbogbo iwa ti won wi pe ko se se nitori aare tele tele lorile de Nigeria Obasanjo awon gan ma n pade o ni won ma do bale fori ade kin se oni no do bale fun bi kin se oye ye gangan nitori oni kin se oba lasan oni oni risa arole odua oba ti gbogbo awon ba yoku ma se kini e ma wari fun ni kan gbogi ogba kokko ninu gbogbo oba le Yoruba ti abawo ni odun 1937 ti won wa se ti bi apejopo awon loba loba so won se ni ilu Oyo oni ni abenu gan abenu so nibe ni odun 1938 na ni odun 1939 titi dori odun 1942 to ba n se gbogbo ipade awon loba loba oni lo ma n je agbenuso abenu gan nibe nitori pe won gba pe ohun loba akoko to ba si ti n wole gbogbo awon oba yoku ma se kini won ma n wari fun ki se ohun ni won wari fun sugbon nkan to gbe dani ni won wari fun to ran gba pe arole odua lo je ati gbogbo awon nkan orisa gbogbo awon sese ti o gbe lowo ko si bi oni se le kere to ka bowo fun nkan ti o gbe dani tori agbodo so pe atakere ki se mimi fun adiye ta ba ni ka wa wo oye ti won fi han ni irisa je o je oye to je pe o je oye pataki lawujo ta ba si ni ka wa wo awon nkan ise baye to je to so mo oye ye kikan kin se nkan lasan ta ba ni ka wo ti han ni ba nlo bi ode e ma ri onilu o ba nbe e ma ri ilari o ba nbe ki won le mo wi pe oba ile ikikan kin se oba lasan ta ba ni ka wo nile odua ibi ti oro ni ife ba ti n duro to ba ti n pa ase awon oba ayoku won gbodo se won gbodo dun piki kini ka wa so si pe oni wa n lo bi ode nitori gbogbo wa na a so nipa Tinubu amo oba oniro fura ara re gan ko dide fun akobi oba ko dide nitori won gbodo dide ni pe oni ti de nitori akewi to wa nibi ode yi o kewi lati je ko mo wi pe oni ti de amo idi ti mi fi wo wi pe awon eyan soro si Bola Ahmed Tinubu ni wipe omo Yoruba ni won omo le kaaro oje ni won agba agba oje si ni won pelu tawon to kun ba ti wa so wipe won se bi won se nse bi omode ko je kawon na wa wiwa be ohun le kawon be si ni ma so ni igboro nitori awon afeni fere file Yoruba awon gan tin soro pe o tabuku ba ile Odua o tabuku ba ile Ife papa julo nkan to ye ki eyan ma sukun le lori ni akande omo omo ogun wusi ojaja oba fidi ote janle oba to kole otutu ko to ririn o ko to ye o ko to ru o ko to jo ko to da omo ogun wusi mo lai ijoba ni fe o ni olori aye ni won je akoko mo gba pe asa wa tin lo si okun igbagbe awon eyan gba asa yi won mu lokunkun dun mo bi ti tele tori mo pe laye ijon laye awon iya wa won ton ba ri ade opa oba gan lasan won a ma wa riri ni bi eni po ba lo wa waju won won a ma yika otun won a ma yika osi ka to wa pe oni oba akoko o wa gbera re o didi lati lo si bi ode so won wa ri won se bi eni pa won ri akoko na won te wa ri fun akoko na mo gba pe won mo iyi nkan ti o gbe dani won de mo ye ni to
to duro waju won tori ti won ba mo ye won se kini wa dide won wa ri fun tori pe gbogbo awon ba leyin leyin awon gan wa ri ni ati pe ni erongba temi mo gba pe oba oniru adugbo kan ni ilu Eko to nje oba nibe ni ta ba de ni ka wo lo gbogbo awon ile nile Yoruba ti won tin joba latori alaafin Oyo ni be lo ko si ka to le ri oba oniru nibe be ni pe ta re a nwo awon iwe na oni ofife wa gbera re o lo si iru ode ben o ye kon ma wa ri fun kon ma oni ton fe fi je oba gan o se bi eni ko karamasiki bi eni pe oni wole so o tabuku ba wa o tabuku ba sa Yoruba tori le Yoruba la wa asa wa si ni ta ba wa ni le okere gan ye ka fi ma yi won wi pe asa mi ni e ma taku abuko tori awon oyinbo loke ohun na lasa ti won ma nse won si fi ojo kan bayi lati tabuku asa won sugbon nitori pe aye ti olaju ti de gbogbo awon eyan kasa wa kun won mo si tori die so ko to won to leni to ye ko ri oni ko kon wa ri fun ka won mo leyin gan wo pe ah kile mi duro se lori duro je ke mi na wa ri oni ti wa ni ayika e je ka ti e mu pada lo sunu itan nitori pe awon yoruba ma npo mi kan bayi pe to mode o baba to a ba ro ba a ro ba si ni baba itan gege bi nkan ti itan so fun wa won ni wi pe nigba aye awo lowo to je okan lara awon agba ti won ja fun eto mo eniyan lori ile Nigeria ta fi gbo omi nira won ni won pade oba arole odu atele ri to je wipe won ti je lohun ni pe bayi won ko won ni oba siju ade olubose keji won ni ni kete ti won gburo oba siju ade ise ni awulowo pelu oye won pelu ipo won ni ilu o dide fori ade ni kini ka wa so si igba ti wa se ati wa so asa wa di kule ni kini erongba ati ina ni lori nitori gege bi omo to je pe eloko ede Yoruba ni le iwe awon onowo gan na te gbe igba fun ni gege bi akeko bawo lo se to awon balade yi ni ipele si ipele tori pe won mo iyi won mo asa ati ise ile Yoruba won mo pe awon kan ta daye ba ni gbogbo yi ta n se nisin atoke ohun lo ti wa tori de na se se kini won wa riri won ki oba ninu tabani ati eja keko iyan lo keko Yoruba imo Yoruba ni ile iwe giga tabani ka ma se ni eni eji ta ba ka wa awon oba gbogi ile Yoruba ta ba soro po awon oba ka ma soro pa oni ile ife alaafin Oyo oba ti bin be lo lawon oba to je kanjokanjo ah kan le sadede siwe keni kan so pe oba oniru to ba so gan fun eni ti o mo awon oba yi lo titi koni a ma wo ki lo nje be bẹẹni tori wa opolopo eyan ko ma ka o le ma tete ye o le ro ko boyo ye ni oba de ni awon na nse sugbon ko nse o si lara awon oba akoko abi ta ma ka ninu eko ni ile iwe giga o pe ah oba akoko abi ta ba ka awon ba nle Yoruba so ko de si beyan se ma ri oni ile ife teyan ni wa ri fun ko sa won le yan wa oba o su wa wo be won tun wa fite won sile lati wa si bi odi ye emi wo pe ye ko won bola fun won ju be lo emi ti e wo ni oye temi wipe ta ba ti ru ta pe bi ru alaafin ile Oyo ati awon oba nla nla be bo won oni le de ara won lati lo si ru oye be iwuye be sugbon iru nkan be yen oni gan le fi opa ranse be ni tori ko se eni to ma ri opa ase ti oni se kini ti oni wa riri ti oni doba oba na lo si n soro to ro opa to ba fi n pase oni won gbe wa si iwuye yen boya idi e lo je kawon na wo pe ki won se bo se se yen pe tori ko si bawo oni se ma wole bo ba se ma wole ti won ni mo firin po ba nbogan ati akewi bo se pe oba to kini ko feri oba gan o to loto lati pe ki gbogbo ile pa lolo ko pa lolo o mu mi ranti igba ti a fe ki irun ile ya todun yi ni Oyo o ye ki oba wa sugbon nitori gbogbo arun to wa ni tarugbodiyan oba se kini oba won fi opa ase ranse igba to de fi ranse gbogbo wa patapata la wa ri fopa ase to ra mo pe kini oba na lo duro oba lo n soro ase opa to fi pase fun gbogbo ilu ohun na niyan be Fanikayode na ona kuku fi erongba ati won na won ni pe nkan to ye ki iyan ma ke fun ni nitori pe o je nkan ti o to nitori ko se se ko ni wo bi ode ke ma gboro onilu oba ke ma gbo ni fere oba eni to si je pe ajo bi ewe akewi to wa ni bi ode yi
won ni kete ti on ni wole ni won ti bere si ni ki on ni risha ni ron gba ti se fe se ko bia bia won ko ti e ti bia nkan mi ti e ti wa lokan baba ti o je pe o ti mu won lokan lo abi nitori a le ma wo ni dakeji o si se ko je pe won mo o si se pe kon ma mo nitori gbogbo ro ina lo ni igboro awon kan so wi pe boya won mo awon kan ni wi pe won mo kini erongba ti se fe se ko ba meji ni oro yi pin si loju temi o se se ki won mo o de se se ki won ma mo sugbon to ba ye pe won mo ki won jo kawon na soro lori nkan to nlo nita lowo lowo lati mu irepo wa laarin awon omo odua awon omo yoruba to ba se je pe won omo na won omo ni tori ti won ba mo won wa riri awokose re ni won je fun wa won se kini won a ki oni ofife so a wu mi o je kawon na soro le lori abi ki won lo saafin lati je ki awon eyan mo pe to a mi mo oro yi ori be o lati mu irepo ati pe ko je awa ta nbo leyin awon ton bo leyin ko ja wo ko se re ko mo pe ah oni ki ise nikan teyan kan le ri teyan ni ki abi teyan ni wa ri fun ka so wi pe be o sesi ni o sesi ko ma je pe nkan ti won wo ni be ni be abi kan ma mo gan pe won ti wole o sesi ko ti ro nkan mi lo kan ma mo ko ti wole ba se so pe awon ki won yen ka won kokon won ti jina si ibe o de sesi ki won mo na atuse kan ni ki won wa be ni ko soro le lori lati mu irepo wa lati mu awon eyan lati ma soro pe ori fin o se rara o won le ma mo kokon mu irepo wa laarin awon omo yoruba ife to tin dun ko wa ko de ma ba tabuko ojo waju ka me ma so ah se bi lagbaja nigba bayi lasiko bayi o se nkan bayi ki le ri se si so soro le lori o ni ri sa olori aye hunle ohun se be ri a kan de omo omo ogun wusi ojaja oba fidi ote janle oba to kole otutu ko to ririn o ko to ye o ko to ru o ko to jo ko to da omo ogun wusi mo lai ijoba ni fe o ni olori aye ni won je yinka odumake awon na so wipe o je ki jagaban ki won dide fun ori ade nitori ta ba ni ka wonu asale yoruba tele tele ta ba ori ade ni bi ode ni ada lo ba won laafin a ma n dobale lati ki ori ade ni ki n se wipe eni yen na n dobale fun bi ki n se wipe nkan to gbidani agbara to wa nibe ni a n dobale fun la n wari fun amo aye ti dole aye olaju bayi nisin awon eyan saba ko wopo pe ka ri pe ki won ma dobale fun awon balade ni bi ode won sese kan lo ba won laafin o ki won dobale amo emi wo ni ati mi lọgbọ ọmọ dede mi wipe ba to ti wa ri bebe pe oba eni to n ki won o je ki won dide lati kori ade bẹẹni ooto le so ko si ranbe rara asa gẹgẹ bi mo se so lati asa ise ile yoruba ni ta ba ri oba ko si bi oba ohun na se kele kere to n to gbe dani la n wa rere fun nse awon baba nla baba wa ohun la se kini la n bọwọ fun ile wa la n wa rere fun oye eto wa ni lati se kini lati ri won lati dobale lati ki won lati je won si ni ode abi ibikibi ta ba ti ri won ki won kaluku ohun to tọ ka ma se ohun to tọ ta ba ri lati ile gan ta ba ri ẹni to ju wa lọ ka ki won bẹẹni to ba ri agbalagba ni ile to n kọja ki won ẹni tó bá kí tó ṣọyẹyà sí tó bá ń padà bọ̀ tó bá fẹ́ bèèrè nǹkan á dẹ lóhùn dáadáa ṣùgbọ́n ẹni tó kọ̀ọ̀kan jẹ́ lọ́tọ́ bá padà wá kò ní dẹ lóhùn torí pé kí ni ó ò kí ìṣelédè ni à ń gbé dé ìta so tí a bá rí àwọn láti ilé ká máa kí wọn tá a bá rí lọ́balọ́ba ká ṣe kí ni ká wá rí ìrì fún wọn káwọn ìka jẹ́ kó mọ̀ wípé a pọ́n àṣà wa lé a ṣe pọ́n ìṣe ilẹ̀ yorùbá a sì rí gbogbo àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé bí wọ́n ti rìnrìn àjò láti ìlú kan sí ìlú kejì kí wọ́n lè mọ̀ wípé ilẹ̀ yorùbá o kò kí ń ṣe ilẹ̀ lásán ilẹ̀ tó ní àṣà ni tó ní ìṣe tó a sì ní ọmọlúàbí bákan náà tá a bá tún wá ní ká wò nígbà tí ọba adéyẹ ti gorí àlééfà ọdún karùn-ún rèé ó jẹ́ ọba tó jẹ́ wípé ọba onírẹ̀lẹ̀ ọba tí máa ń bá ọ̀dọ́ ṣe á bá ọ̀dọ́ jẹ kódà mo rántí pé nígbà tí mo lọ sí ìlú ìfẹ́ ibẹ̀ mo ti wí pé kódà ọba yìí ṣiṣẹ́ ọba tó fún ìletò sí ìletò ní iná tó sì ti di pé nígbà iná yẹn jẹ̀kẹ̀rẹ́ tí iná ìjọba gun ọba sí ọba láti ààfin ọba
iná tó fún ìletò sí ìletò yìí tí a mọ̀ sí street light iná láti ààfin ló máa fún gbogbo ìlú níná kí òkùnkùn má bàa ṣubulẹ̀ láwọn ìlú ṣàfẹ́sọ pé kò ṣetọ́ tábà ní ká tí wàá wọ ìhà àti jàgàbáà náà àwọn náà ti ṣiṣẹ́ nípínlẹ̀ èkó ṣèbí lábẹ́ wọn lẹ́yìn tí wọ́n ṣe ìjọba ìpínlẹ̀ èkó tán wọ́n fún wa ní fàṣọlá òun náà máa ṣe títí ẹ ṣe ẹran tí bóṣòdì ṣe rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé kò ṣe é rí kódà lónìí ọjà mi ń gbàgì ọ̀la wọ́n mú mi ní ago ọ̀túnla wọ́n kó mi lówó lọ o kò tún ṣẹlẹ̀ lóṣòdì àmọ́ lóṣòdì nísìn ẹlẹ́yìn lálàáfíà gbogbo ẹ̀ ti dínkù tábà ti kà sí wà wò ní kété tí fàṣọlá kúrò ńbẹ̀ ó tún fún wa ní ọkọ̀ kó ti di pópó olórí ìjọba ó tún fún wa ní ambode ambode láàrin ọdún mẹ́rin rẹ̀ péré a máa rí iṣẹ́ nípínlẹ̀ èkó ọ̀hún ní yorùṣà wọ́n ṣiṣẹ́ títí wọn jàgàbá náà kọ́ àwọn náà ṣiṣẹ́ tí wọn àmọ́ kò wá ní da nítorí pé kọ́ wọ́n lọ fa ogun ẹlẹ́yàmẹ̀ láàrin ara wa nígbà táwa yorùbá tábà wá kọ̀pá síra wa pẹ̀lú nǹkan báyìí tó ṣẹlẹ̀ báwo la ṣe fẹ́ ká haúsá rí wa báwo la ṣe fẹ́ kí ibo rí wa ṣé wọ́n ti pé ìdìbò ọdún 2023 ó ti ń kọ̀ wá gbègbè báyìí tó bá wá wọlé lé tán torí àwọn kan ti sọ wípé bíi jàgàbá nu wọn máa gbégbá ìdìbò gẹ́gẹ́ bíi ààrẹ fórílẹ̀-èdè nàìjíríà ṣé nǹkan tó rọra ṣẹlẹ̀ yìí takàn fẹ́ fojú fòdá yìí ṣé kò lè dá nǹkan míì lẹ̀ nítorí tí ẹlẹ́yàmẹ̀yà bá ti wà láàrin àwọn yorùbá a dì wípé a dìbò fún lágbájá lágbájá la fẹ́ dìbò fún táwọsá bá tètè wá rí wípé ìpínyà ti wà lára àwọn yorùbá wọn sì ṣe kóyẹ pé haúsá ti ṣe kínní wọn á tún dìbò fúnra wọn wọn á gbàgbọ́kù tira wọn wọn bá ti di wípé ó ti bọ́ ọmọ wa lọ́wọ́ nílẹ̀ yorùbá ìdìbò tó dẹ̀ ń bọ̀ lọ́nà yìí èmi wò pé kí ọmọ yorùbá pé ká tún ṣe bẹ́ẹ̀ tọ́wọ́ mi ìbá tuntun ṣe ká tún wo ìyàtọ̀ tó máa tún bá wa nítorí wọn ti yẹ tá a kóra ike gàrí tẹ́lẹ̀ a máa rà ní 300 kódà ìgbà tá a ṣe lọ́dún yìí gan àti gàrí ní 300 láti sọ ó ti pọ̀ ju 300 láti bẹ̀ lọ àti ìrìn àkẹ́kọ̀ọ́ ní 800 ẹlòmíràn ta tiẹ̀ 700 kódà ẹlòmíràn gan ta 900 a ti wípé gàrí gan kò tún yẹ mẹ̀kú lù mọ́ la fún wọn wípé wọ́n ní jàgàbá nù bó ṣe tún ìpínlẹ̀ èkó ṣe kó wá ṣe kí ni kó wá tó orílẹ̀-èdè nàìjíríà ṣe bó ti pé bàbá gohun tẹ̀tí sọ̀rọ̀ lé lórí bí àwọn fẹ́ díje dupò ààrẹ lórílẹ̀-èdè nàìjíríà lọ́dún 2023 àmọ́ àwọn nǹkan ti ń sọ lábẹ́lẹ̀ wípé kí jàgàbá kí wọ́n lọ kó wọ́n bá tún ṣe àmọ́ ẹ má gbàgbé wípé wọ́n ti sọ wípé not too young to run pé àwọn ọ̀dọ́ náà wọ́n lè díje dupò ààrẹ tọ́ba wa náà dọ yorùbá ọmọdé tó lè ṣe kí ló wá dá wa dúró bàbá gan lè sọ pé ọ̀dọ́ yìí o lè ṣe ó yá máa lọ ẹyin bàbá wa ẹyin alájẹ ẹyin lọ́balọ́ba ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí i nítorí ilẹ̀ kààrọ̀ jìrì kò gbọ́dọ̀ bàjẹ́ mọ́ wa lórí ẹ jẹ́ ká wá lọ sí ìgboro báyìí ká lọ gbọ́rọ̀ láti ẹnu àwọn ènìyàn ní ìgboro ihà tí àwọn náà kọ sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí à ń bọ̀. Àkàndé ọmọ Ògúnwùsì ọ̀jájá ọba fìdí ọ̀tẹ̀ janlẹ̀ ọba tó kọlé òtútù kọ́tọ̀ rìnrìn ó kọ́tọ̀ yé ó kọ́tọ̀ ru ó kọ́tọ̀ jò kọ́tọ̀ dá ọmọ Ògúnwùsì mo láyé ìjọba nífẹ̀ẹ́ ọ̀ọ́nì olórí ayé ni wọ́n jẹ́. tí ọba bá ọmọ kan bá ti lè jọba nídìílé wọn ìyá ẹ àtẹ ẹnibọdì ẹ lè débẹ kẹ má ṣe ká bí èsì bàbá kẹ má kunlẹ fún kì í ṣe pé ẹ wàá dúró wájú ẹ kò bá àjọmọ kékeré yìí ló jọba ó ti di àgbàlagbà níbi gbogbo ó ti jọ ó ti ba lórí ohun gbogbo ó ba lórí ohun gbogbo ni. wọn ní àárọ̀ wà fín kárí ọba fín kò dáadáa wípé a bọ̀wọ̀ fún a mọ iyì ẹ a mọ kò tó lùwà fi sí ọlọ́run ẹ̀fẹ̀ ká bọ̀wọ̀ fún gbẹni tó bá ti jù wá lọ àti ọba gẹ́gẹ́ bí ọba àti ayé tá a gbọ́dọ̀ bọ̀wọ̀ fún. mo bìlí ìpè ọ ní rìṣà ó ní ọba nọmba wọn nọmba ní yorùbá land ọdọ mo fìgbà fún bàbá wa aláàfin ọ̀fọ̀ ọ̀yọ́ o àwọn náà they are at least but gẹ́gẹ́ bí ọmọ yorùbá tán bí nílẹ̀ yorùbá tó dẹ̀ dàgbà sílẹ̀ yorùbá mo bìlí ìpè téèyàn bá ti rí ọba wọ́n ti sọ pé ọba ni igbákejì òrìṣà which means pé àwọn ni representative ọlọ́run according to our culture in yorùbá land so mo bìlí ìpè èèyàn láti respect ọba ní gbogbo ọ̀nà èèyàn láti fún ọba ní ọ̀wọ̀ mo bìlí ìpè ó yẹ kí ọba kó yẹ pé èèyàn tó yẹ pé àwọn máa rẹ friend ni tó yẹ pé according to our culture ká má sọ pé bóyá torí religion or no religion gẹ́gẹ́ bí bá ṣe kọ́ wa nílẹ̀ yorùbá bó ṣe tọ́ wa èèyàn láti máa fi ọ̀wọ̀ fún ọba it's not because of the age but torí adétọ́ndé sórí nǹkan tẹ́mi ṣàmọ̀ nìyẹn pé láti ìgbà tí tẹ́mi ti dàgbà tán ti bí èmi tí mo ti dàgbà sí yorùbá land mo rò pé ọba aládé
o lati je eyan kan to je pe a ma ma respect gege bi ogbon omode nu ti emi e mo pe a ti gbe awon oba wa le awon oloselu lowo ni Nigeria oye Tinubu awon leader ni Nigeria awon na mo nkan to to ati nkan to yo pe lati fun ya kan le fun awon oba wa gege bi position to wa oye o likely kan ri oba dabi kan ma ri won dabi wa pe o yan wa lori nkan kan motion yen oye yin olohun loye but nkan ti emi fe be awon ijoba wa ati awon mo dudu wa oye yin omo bibi re ni pe e je ka fight fun awon oba wa ka da won pada si ipo to wa nitori oba lo ni ase tele ni aye atijo gege ba se gbojumo oye yin e je ki awon oba yi ko pada si di ase won oye yin ki gbogbo ilu le ma tuba ko le ma tuse ni aye igba kan awon oba lo so wo local government be ni si nigba to ro oloselu ti de awon oloselu chairman local government lo so wo oba awon oba ko wa je kankan mo won pon won le mo o di gba ta ba pada si aye igba ti tele ka to le niye ni owo ara awon oba an ti gbe ara won si under oloselu nkan to fa niye to ba pe tele ni ko ri be be ni si oba o ki soselu tele be ti ni si oba ti soselu awon oba to de soselu nkan tan ba se ni odoye won ma se na ki ilu ko le da lawon na fi nse be tele oba won so se gbogbo oselu lo ba nse tele be ni si oselu ti wa o ti wonu oro oba nkan to fa niye ile yoruba oba oba ko si bi oba ba lori on gbogbo ni oba ba lori olowo ba lori anything in to fi mu eyan to important ju nu aye eyan ni ya eyan nkan to fi mu oba ti o fi le dobale ki ya emo leyin after ngba to ti joba en to ti le joba oba oba en to ye ko ma pon le loba ote ti wa na ote ti wa ti ijora eni loju ko si position te eyan le wa ka do balẹ fun rara yen o so pe ka ma debita ma debita ti position ibita ti wa gun le ni ka kuro nbe sugbon oba lo ba nje oba ni oba ko mo so ba wo nu o mo so ba adugbo oba alu to ma ti pe ni oba alu oba ni ta ba ri awori ade fin definitely pa ri awon isese fin ni yen ati nse si isese tori bibeli go so pe ka ma bo fa awon olori wa ko ye ka ma ki oba lori ijoko nitori oba wo sto baba ti je o di gba to ba to sipo pada ba won olori wa to je bi governor president o ni years to ma lo oba ma je lo ni so awon ta ba fun oba o ye ko ju ti awon oloselu lo ko da kan ma ki oba lori joku gege mo so tele ori ijoba le lo ye kan ti ba won gege bi awon politician politics ti gba gbogbo e then I would like to say o ye ki ti oba le dobale as a political appointee at least oye ko le bow is not compulsory for them to prostrate ko compulsory kan prostrate gege bi emi ti wo a ri pe asa ati ise o je okan gbogi ninu ise yoruba oba alade nile yoruba o je opokan ti an lati bowo fun ti o de ye ko si abula nibi iteriba fun won popo o ti wa ninu asa wa ati ise lati atesi kan se ni ko de ye ki a ri nkan kan to ye ko le dabu e abi to ye ko le gbelule ti nkan bayi ba ti wa nsele a ri wipe asa ati ise wa o me die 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 niyen ti o de ye ko ri be nitori ojo waju a lati se nkan le leni tori ti awon to n bo leyin ma de ba lati gbe asa ati ise laruge nkan ta ba pe ni oba lade o kere ni o tobi ni o oba lo n ba lori ohun gbogbo ta ba fi ti oselu bo a ri wipe lati ara ije oba lo ti yo ijoba ko si bi ijoba se ma wa ti o ni kokon bere lati odo awon oba lade atara ije oba lo ti fa ijoba yo ojaja oba fidi ote janle oba to kole otutu ko to ririn o ko to ye o ko to ru o ko to jo ko to da omo ogun wusi
mo laye ijoba ni fe o ni olori aye ni won je e ka wa pala soye to ajoro mo lero pe egbon kan ti awon yan ni so nipa isele to sele yi lori pe o kini ko kini se o ye ka akira wa be abi ko ye ka akira wa be nje so ye ka bo owo fun awon balade wa nile ka ro jiwe e to si oni risa awon balade to kun kan ka se kini ka bo owo fun ba omirin ajibewa ji omirin ajibogun soro alase keji orisa ba mi fi edenu o da ku mo se binu mo ni ko jebure o mo ni won wa ni role apakan da apakan si o e je nki ba mi dada bola tinubu mebe ko akete ni se le awon baba to bi olomo e ko akete ilu ogbon o aro mi sale gbele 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 gbe aro dede momo ja o ilu eye kike oponle mo le ni ba fe gbiyanju aje o e pe ki won lo re mo okun eni ba fe gbiyanju aje e pe ki won lo re mo oza to ra mo okun mo oza amokun mo oza amokun mo oza lo se bo okun lati gban wa ise ki se nbe lala koro eru kerun be leyin igbeti gberu mi so mi be le bute le ta lo wa labata butu babodo okodo mo ni ta lo labata butu babomi ikomi eko lade o mo le ko lade tan gere ti sale jele se meji lo e ko akete lu ogbon na ni mo ki lowo lowo mo ki gbogbo omo kaaro ojire pata pata mo laajire bi o gbogbo omo yoruba tin be nile o so nbe nile ni aboro ode ile le ba wa ni ewo ode enkule le ba wa ni ewo ode wo yara le ba wa ni ewo kokan le mo ni ketu yaya o e jajade e jagbo ki le baba to bi wa lomo gogan ni mo ni e ja wa ni repo o e jowo e je ka wa ni irepo nile ka ro jiwe nitori o se pataki o se koko si wa papa julo fun awon to je pe won ti so ilenu ati asanu won emo to ba so ninu o sapo yako ehe omo to ba si so ninu nko o ma fowo si juwe le baba to bi lomo awon mi ti mi te omo na bolade mi ni fowo si juwe le baba to bi mi lomo nitori mi lomo ara ke ma ju mi ju ma ju gbe ru ma ju be ko omo wi ni sini eko gboda so mi eniyan ka so pere pade lowo eto ajo lojo mi ranjo yi o dabo mo ki gbogbo eyan ololufe wa nile loko leyin odi ati jake jado patapata oladaya izale mi je oruko mi oye pado isupa kewi ni gbogbo awon ololufe mi mo mi si emi lomo won ni badan nile oluyole o ma je gbeyo ma je bi je karan won ma fi karan forin mu ibadan moja to fi kara o waju leru ibadan lu ojo lo ajayi lu bi kunle ilo ogun mo lo gbojo keri lojo ogun owo ke nbere bi ija a tun ma pade lori tuni.